ẹ̀yìn ìgbẹ́ Rachel bí Joseph. Jacob sọ fún Lábánì pé jọ fún padà lọ ilé mi erílẹ̀-èdè mi, kó àwọn ìyàwó mi àti àwọn ọmọ mi iye mo ṣe ìtorí rẹ̀ ṣiṣẹ́ fẹ́ mi fún sì máa lọ ìtorí pé ó mọ irú iṣẹ́ èmi mo ṣe fẹ́. Lábánì sì dá Jacob ohùn aṣọ fún pé sórí ọ̀fẹ́ èmi máa gbé ibi ìtorí pé mo ṣe àyẹ̀wò ó sì rí pé ìtorí rẹ̀ lolúwa Ọlọ́run ṣe bùkún mi, ó sì tó ṣe ọ̀fùnkún aṣọ fún pé sọ owó iṣẹ́ rẹ̀ mi mọ̀ sì san fẹ́. Jacob sì dá Lábánì ohùn aṣọ fún pé ó mọ ìpín mo sì yẹn sí, ó sì mọ ìpín ọgbẹ́rẹ́ rẹ̀ dàn ìtorí mi. Ihun dé kan lọ ní ìgbẹ̀yẹ mo dé ilé rẹ̀, àwọn ohun ní rẹ̀ sì wọ́n di pípọ̀ gan, olúwa Ọlọ́run sì bùkún rẹ̀ láti ìgbẹ̀yẹ mo ti dé ilé rẹ̀. Ìsẹ̀yìn àsìkò ti tó ìyé èmi náà ká ẹ mọ́ ṣiṣẹ́ fún ìdílé mi. Lábánì sì bèrè ọ̀dọ̀ Jacob aṣọ pé kí mo gbọ́dọ̀ fún ẹ. Jacob sì dáhùn aṣọ fún pé ní kan mọ́ fún mi, bó o bá fọ̀rọ̀ mọ́ àbáyé màá dáfẹ́, màá sì tẹ̀síwájú àti máa dá àwọn ẹran rẹ àti àti máa bójú tó wọn. Bó bá wù yẹ màá gba iná gbogbo ọgbẹ́ ẹran rẹ kọjá ẹ̀nì, á sì mọ́ kó gbogbo àwọn ọmọ ẹran ìyọ́ ní àmì àti ìyọ́ ní ìlà sọ́tọ̀, gbogbo àwọn ọmọ àgùntàn dúdú àti gbogbo ewúrẹ́ ìyọ́ ní ìlà àti ìyọ́ ní àmì. Àwọn nísì máa jẹ́ owó iṣẹ́ mi. Ẹran kò ní nírọ́fẹ́ àti mọ̀ yìí tọ́ mi. Bó bá sì di ọ̀la, bó o bọ́wọ́ wo owó iṣẹ́ mi, a bá rí ewúrẹ́ kan ìyẹ́ kò ní àmì àbí ìyẹ́ kò ní ìlà, àbí ọmọ àgùntàn kan ìyẹ́ kò jẹ́ dúdú, ọ lè kà wọ́n sí jíjí. Lábánì sì dáhùn á sì sọ pé ọ̀dà ṣé ìpè ọ̀sọ́ sí. Ìjọ kọ̀ṣọ́ náà Lábánì kó gbogbo àwọn itú ìyọ́ ní tómútómú àti ìyọ́ ní ìlà, gbogbo àwọn ewúrẹ́ ìyọ́ ní àmì àti ìyọ́ ní ìlà, gbogbo àwọn ẹran ìyọ́ ní funfun àti gbogbo àgùntàn dúdú kó iná gbo ìran rẹ̀. A sì kó wọn sọ fún àwọn ọmọ rẹ̀ wọn ọkùnrin, a sì sọ fún wọn lọ ibi pípẹ́ ìpín ìrìn ijọ́ mẹ́ta ẹran sí Jacob. Jacob sì ń tẹ̀síwájú ó ń bójú tó àwọn ẹran Lábánì yòókù. Jacob sì gé ọwọ́ igi ọ̀tọ̀ọ̀tọ̀ mẹ́ta, a sì kó ìpokó ibi wọn kan ràn wọn, fúnfún àwọn igi wọn náà lè fọ̀rọ̀ hàn. Jacob sì kó àwọn ọwọ́ igi ìyókò náà síbi ìyẹ́ àwọn ẹran wọn náà gbélé rí wọn. Iná gbá oúnjẹ wọn àti iná gbá omi wọn bí wọ́n bá wá mọ́ mi. Àwọn ẹran wọn náà sì ń gúra wọn bí wọ́n bá wá mọ́ mi. Wọ́n ń gúra wọn iwájú àwọn ọwọ́ igi wọn náà. Bí wọ́n bá sì bímọ, àwọn ọmọ wọn sì máa ń jẹ́ olí tómútómú, alámì àbólílà. Jacob ya àwọn àgùntàn sọ́tọ̀ọ̀tọ̀, ó sì kó gbogbo àwọn ẹran ìyọ́ ní tómútómú àti gbogbo àwọn ẹran dúdú síwájú fún àwọn ẹran yòókù iná gbo ìran Lábánì. Ẹran Jacob sì dá àwọn gbo ìran fúnra rẹ̀, ìyẹ́ kò sì dàpọ̀ mọ́ àwọn gbo ìran Lábánì. Gbogbo ìgbà ìyẹ́ àwọn ẹran ìyẹ́ ara wọn lè bọ́ ń gúra wọn. Jacob mọ̀ ń kó àwọn ọwọ́ igi wọn náà síbi ìyẹ́ wọn gbélé rí wọn, iná gbá oúnjẹ wọn fún wọn ó lè gúra wọn iwájú àwọn ọwọ́ igi wọn náà. Bí àwọn ẹran náà ara wọn ò bá lè kí kó àwọn ọwọ́ igi wọn náà síná gbá oúnjẹ náà. Ẹran àwọn ẹran ìyẹ́ ara wọn ò lè sì ń jẹ́ ti Lábánì, àwọn ìyẹ́ ara wọn lè sì ń jẹ́ ti Jacob. Ẹran lè Jacob sì di ọlọ́rọ̀ gan, a ní àwọn ọgbọ ẹran pípọ̀, àwọn ìránṣẹ́ obìnrin àti àwọn ìránṣẹ́ ọkùnrin, àwọn ràkúnmí àti àwọn kẹ́tẹ́kẹ́tẹ́.